Odidara TV ni e ma wo. Odidara. So no fun da. Then how go? Ah, my life on you. Quando eu chulo, mas ele me faz. Ele, um vou falar hoje, vou fazer ye. Quanto ye tu fica, eu sou uma copi. Não agora lá gostar. Onde eu com avanço. Time com a bonitio, on ne pas va dans le risque. Bon, no pain, no gain. Maintenant, on fait sur des choses, on est en tobacco good. Et puis, on va voir sur des. Quand on tobacco good, la nuit. Et puis, on va. Wa kilo share la fa ba le on fe gbo mi sin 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 mi o mo le raye
wa lo nbe nbe wa ti transfer transfer pe gbo se fun mi o fe do mi nsin I lo se ba gbe pa dojo re mi o so re mi o de fe meri o mo need o mo yo I don't mo need se ma fe just na de mi like o ba ba o mo need mi like mi like mi like next week ti pe ju next week ti pe ju next ba wo o la o la lo lo se do o mi se si ye ye o mi se mi mi ra ge mo mi gba gbo mi se yi awe nko ni mo mi ko mi mo mi lo se koko mo mi ko mi o pop me mo mi ko me me ra lo me ra je o lo ka o do ni ka o do ka o bi o ni oro re re o ti mi pe do re si la to ro ka o bi o ya si o wa go wa go mi bo ni mo ti mi bo so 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 o gbo omo ni o fe ya yi o omo omo ti mo pa nle omo ra nji ye yen o ni se yi me ra je ye o ba ya ra re je ala ro I want to say drama in the telling that more in school. School in 2014. Allow me some of okay. So my ask is the drama. They get me drama. So, okay. Dramatizer. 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 Church member. So I organize it. Woman should be in touch to promote you. One. I'll be anything and going to do okay. To your normal. Okay, good you. Where are you? Ite yuba ni kan ni gbogbo mo like ro te yan ba se mi se to ma mu lu bi mi mi ni passion okay na ni body mi le wo eyan lati wa join lati mi ni passion fun lati school mi ni passion fun mo ri bo se ma nse ati de o de won mi mo le bere si ni ta ko mo won lati ma ko ara won de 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 bo ni de bai abe ko ta mo baba yi sade sade kini mo se fun e to fi ru wa bayi sin pelu mo se fe ran to o de mo ru fe ti mo ni se ife ti mo ni se ko ise ife lasan o de mo igba temi ati e ti bere fe yi ta ti n bapo emi ati e ti n se ife lati igba ta ti pade ni secondary school a seto a tun ba lo igba ti o sowo lowo e mo gbiyanju lati fun e pe ko fi muta fone mi pe ko le fi lo si ilewe giga ah se o fe ma si wo lo nile ni emi mo sa nile mi se wo lo fe ma google ma fe ma dare mi ni nile ni abi wo lo fe ma so pe ti ma se fun mi ni ilo leyi ni ah ah kilo te wa ba mi so na ah o de ba mi so bi pe iwo lori mi iwo la la se mi ni ilo leyi ah ah se wo lo ko mi ni abi mi lo ko e baba kile nso nsi mo sa sanwo le e se so pe ki jade ko le mo sa sanwo le wo e je ki te ba ni ki jade nsi bo le fe ki lo pe te ki ma lo sun lori abe ti de abe bridge ni ah e wo mi le e je ke wo ibi ti mo wa yi ibi pe mo wa ninu palace ni o te mi lorun gidi ah e we ma se suru ni baba e ma se suru fun mi ni e ma se suru se e ma e se suru fun mi ja mo se wa mi bayi o te mi lo bi pe mo wa ni ni aoba ni eni aso wa sayo aso wa sire o aso wa salafi aso wa si alafia o is a unit ilai ni pastor anzo ko ba ni sinu ma ti ma lo bi ni maro da lo meta mo ba no wa ni mo ju mo wa ni mo go wa ni no jo mo ju jo mo ju orúkọ jésù bàbá mi àti ọlọ́run mi mo dúpẹ́ nítorí pé ó máa ń gbọ́ ti tèmi nítorí pé bíbélì sọ fún mi nínú ìwé matthew 7:7 ó ní kí n béèrè ó fi fún mi kí wá kí àwa yóò rí kí ìkọ̀kọ̀ ṣí sílẹ̀ nítorí pé ìránṣẹ́ yìí a ti tọrọ a ti bẹ̀bẹ̀ fún ìdáríjì nítorí pé a ti jẹ́ pé ìkan tó ṣe kò dá ọlọ́run mo béèrè fún ìdáríjì láti ọ̀run wá fún ìránṣẹ́ láti jẹ́ kí ara rẹ̀ kó yé láti jẹ́ kó sàn lórúkọ jésù ọlọ́run ẹ wò sàn ọlọ́run ẹ dáwọlé agbára lọ́lọ́run olú alágbára. Ìyá Kẹ́mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ sílẹ̀ yìí ẹlẹ́fẹ́ kó jáde nínú ilé ọkọ yín nítorí pé kò tọ́jú ó ṣe àgbèrè nǹkan tó ń ṣe yìí kò dá lóòótọ́ ṣùgbọ́n èmi ò sọ fún yín pé ẹ lè invite bàbá Kẹ́mi wá ṣẹ́gun sa ni ó doyin àbí nìṣó bẹ́ẹ̀ yóò dá mi mọ̀ lónìí nìṣó bẹ́ẹ̀ ṣẹ́gun ìwọ ló ní àbúrò mi
sori egbe sa so mo o aburo eni to lo ni emi omo aye ah e to ba ti aburo mi o ti na mi o fe ko abo fe lowo mo wa abu ma je fun ba mi da ye pe ye bayi na be ah so anto 15 ayu be ni e ke le pe mi le ka do gan mo sta mo Adele ojulo ke no ipelepe ipelepe sin wo le seme mi na mo play character sin omo joke mi wa ya mi ran mi lo mo mi lodo wa de konga e wa se ni ni eti wo konga so ibe ni won ti ba mi I can describe that look mo ba ba yin be ki mo so o so pe duro jaye lata ro ti mo ti ran lodo iwo mo yi ibi lo joko si to tin sere ma ma mi ko so minu ganga ni mo si ni kin ro se die kin ma sere die igba tin ba fi pari ganga o ti sun le ro mi pan iba yin do mi wale na ba ni ah mo fu ani seju marun to ba do mi wale wa ba mi in tin se fun o ni ko ma ni ah e ma lo le jare en to en do ke ma simi da se jana jana ki kin kan o ye ke ma simi ni o ye ke ma fara yin simi kin kan o sa so dialogue so after that akori duty igba ti mo wo mo kan ri character alawaye awon pe ni ni alawaye so won lo describe won lo play anjanu ye but now e so fun mi ni ori set mi pe won ko so pe kini e n ku ibi so then display duro jaye o de n pa ofo won ko so mi pe ile ya o wa n pe mo ka ko ata fe gbe ilé kò sínú ìgbé àwọn tó dẹ̀ wà ní eré adé rẹ̀ sí. So awa koja legbe mu ni ire yen ko arun se pe o ma nkan mokunrin e ma ndide to ba ti robirin so ba se wa jo nlo ire yen wa peyin dasi wa wa bani wa fi nkan mokunrin le gun ni so ololufe mi wa pa dida si o wa baja awo gala o ko ninu sin ti mo tin ta ja en to fe ra ja wa ba mi pe fasun mi da lo pe fasun ki le fe lati ba mi o so nkan to fe ra o gbe fun mi le ki o se so ninu dialogue yen won fun mi ni face reaction alabi pelu awon music ah won ma tun ba won se awon ajanisi to man ba fa ajanisi to ba pitch okay wo ti ba won se en balanta gifts eyin oni oti gbogbo yin e gbe kuma awon eyin oni oti olorun pe gbogbo yin inu lo le ku si ẹyin aládóde gbogbo yín ẹ ní pẹ mọ òun mọ àwọn afáwa ní gbogbo ẹyin aládóde gbogbo yín kò ní sí kankan ní tó kù mọ ní ayé ẹyin tẹ má ṣe pa ṣága gbogbo yín pátápátá gbogbo yín pátápátá kò sí kankan ní tó kù ní ayé mọ. àbúrò tí mo láìkí kí n máa ṣe nínú sinimá ó ní àwọn tó máa ń pitch mọ́nìmọ́nìmọ́nì ẹ̀dọ́ mo fẹ́ sọ̀kan fún dadi mo ni dadi mi ni ọdọ yari si mi bẹrẹ tori kódà wọn di mọ ra wọn jẹbi àwọn tó yà pé wọn ti fara wọn lọ sí mi lọdọ ìkan tí o da gẹgẹgẹgẹgẹ ṣe ẹkọ tó bá yẹ ṣe pé ya káyé tètè lọ bẹ nísì káyé tètè lọ ìyẹyẹ wọn níbi rẹ pé dábàá yẹ tètè lọ ìkan tí o da máa padà ṣẹlẹ. ìyá ń jókòó gbẹ o èdè gbọdọ ni wọn fẹẹ sọ fún mi ẹ wò àwọn ọkùnrin tẹ máa ń bá káàkiri tẹ máa ń ṣàbẹ̀lẹ̀ lórí ikú tẹ̀wájẹ́ ti kó kòrónà fàrẹ́sì báyìí ẹ̀rù ó ti tán mù èmi ó sọ tèmi fún tó yí dẹ́ẹ̀dẹ́ báyìí náà ń fọ́nmẹ́ ní ẹ̀rù ní ọmọ rí rí rẹ̀ aṣọ ọ̀gá akọ́fọ̀ ní dàbí ọmọ rí rẹ̀ àtàwọn ọmọ rí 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 r
tu vas pas fou quand faut elle nous paye à quoi tu vas aussi jamais les dix tu vas nous payer et les jamais les deux tu vas nous faire quoi taille c'est bien comme le bon hein Se fascina, se cinema.
asa ni abi ti gba lode o ba si je torin christian le ife gbo o ni muslim le ife gbo mo ni asa ibile wa le fe gbo ni e dara sata e ma lo so di dere tv lola eledu ma oba e ni reyin o di dere tv ibe le ti ri awon oro to nlo ibe le ti ri awon iroyin to gba muse ibe le ti ri sinima to fakoyo ibe le ti ri iriri mi eto ni ibe le ti ri